ìfọ epo Dangote ọ̀hún Alhaji Aliko Dangote òun ló sọ jáde wípé epo tó lọ bí mílíọ̀nù lọ́nà 500 million litres wọ́n ní òun ló ti wà nílẹ̀. Ó ní lẹ́yìn tó kéde epo eléyìí tí jálá rẹ̀ lọ bí mílíọ̀nù lọ́nà 500 yìí, nígbà náà làwọn tí wọ́n jẹ́ alágbàtà ni wọ́n ti palẹ̀ mọ́ láti gbé ọkọ̀ bọ̀gìnì agbépo wọn máa lọ sí ibùdó iléeṣẹ́ ìfọ epo Dangote láti lọ máa gbépo jáde nítorí tìkẹ́tìkẹ́ rọ̀tírọ̀tí. Ó ní ṣùgbọ́n sí ìyàlẹ́nu ààrẹ Ipman ní ìgbà tí wọ́n débẹ̀ ni ọ̀rọ̀ tún ṣéǹjì ló yí padà, ni ọ̀rọ̀ bẹ́yìn yọ wípé àjọ NNPCL gbọ́dọ̀ fi ọwọ́ sí i pẹ̀lú àṣẹ kó tó di pé àwọn bẹ̀rẹ̀ sí ní ta epo fún àwọn alágbàtà aládàáni. Ẹni tó jẹ́ ààrẹ Ipman wá ní pẹ̀lú bí Alhaji Aliko Dangote ṣe sọ wípé epo jálá èyí tó lọ bí mílíọ̀nù lọ́nà 500 tó wà nílẹ̀